Yusuf Olúwa pọ́n mi lé ni mo wá wá o. Àníkẹ́ Adé tí ń ṣọjọ́ bí lónìí ni mo ké sí. Ọmọ ọlọ́jọ́ bí òní máa gbóhùn lẹ́nu mi. Òní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọjọ́ ẹkún fún ọ. Ó ti ṣọdún ni o. Ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. MC Adédùn ló rán mi sí ọ. Mọ́mí Jethro ló ní wá ṣe léyìí fún ọ. Ó ní Ògè Ayọ̀dẹ́kun máa bọ̀ wá ní gbàgede kí wọ́n bá mi kí ẹni bí ẹni èèyàn bí èèyàn. Ó lọ́rẹ̀ẹ́ bí ọmọ ìyá ni ọ́ o. Ó lọ́rẹ̀ẹ́ tó wù yí ni ọ́. Ó wá ní mọ̀ pé ọ́ ní gbèjè gbẹ̀jọ. Ó ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bá òde pẹ́lú àwọn bàbá tirẹ̀. Ìbàdàn níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn mẹ́sì ọgọ̀ nílé Olúyọ̀lé. Níbi olè ti gbé ń jàre olóhùn. Ọmọ ajórosùn, ọmọ ajẹ̀gbín yóò fi ìkara ń fọ́rí mu. Ọmọ arégún sì mọ délé ọkàn. Tòní ta náà tí kálukú jọ̀yà rẹ̀ lójú. Ìbàdàn mọ́jà tí ń kára wájú lẹ́rú. Akin nílé, akin lójú ogun. Ọmọ ogun bá mi ní gbòmòdòlú igbó. Ogun bá mi lóòótọ́ mo dèrò ọ̀dán. Ogun bá mi lábẹ́ ọ̀gán mo dolú esunsun. Ọmọ agbọ́n sásà ogun má máa sá. Ọmọ agbọ́n yáyá máyà. Ogun ó jàjàjàjà kókó bá dàn rí. Olórí ológun ni bàbá tẹ̀yìn. Ogun ó jàjàjà kókó bá dàn rí. Olórí ọlọ́rọ̀ ni bàbá tẹ̀yìn. Ìbàdàn ìlú Àjàyí. Ògidì olú oníkànga jíkan. Omi sùúrù wẹ́jà. Ìlú Òjó Olúkúlóyè. Àròkọ fẹ́yẹ́jẹ. Ìlú Ìbíkúnlé. Olókè Àbàǹbàṣẹ́. Ìlú Ògúnmọ́lá. Olódògbò kẹrin lójú ogun owó ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkò sáré. Ìbàdàn ọmọ kúure. Bèrè kí o tó wọ̀ ọ́. Mo ti ń gbonílé. Bẹ́ẹ̀ ni ń gbàlejò. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láì fowó mu. Àṣejì rẹ̀ lomi àbùwẹ̀. Ìbàdàn mẹ́sì ọ̀pọ̀ ni wọ́n ń poríkì láwọn bàbá tó bí ọlọ́mọ. Yusuf Olúwa pọ́n mi lé Àríkẹ́ Adé orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Àlọ́ ti ṣọdún èní sẹ́, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, aláfihàn ikú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ojú rẹ̀ ò ní ríbi, ibi ò ní bá ọ, àrídùnnú rẹ̀ ò ní darí sọkún. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́, Olúwa pọ́n mi lé o. Olúwa yóò túbọ̀ máa pọ́n ẹ lé. Ìwọ ò ní tẹ́, ò ní tí, ò ní dẹni ìbàjẹ́ lójú aráyé. Ó wá ní báwọn náà jà wérewére. Ó ní báwọn náà jà wàràwàrà o. Ò ní kánjú kú, àtẹ̀pẹ́ ló tẹ̀lé yìí pẹ́. Ìwòyí àmọ́dún, ìgbà lérè léni, àwọn lérè léni, gbogbo ohun ní rẹ̀ léni. Mọ́mí Jethro tún wá ní máa sọ fún ọ wí